So kama hii ni ndaji Sayyida Rabia Al-Adawiyyah. Hili lo bibi. Iga don wa bi ko so nje kankanle ko so mi ko si aso kankan won mura kankale fun. Ya ore wa ro beta iga ti condition lo dey. Bawo ni a se se. Ni condition lo dey bawo la se se pe to o ye ki ki baba re ko lo se bi ile lo suma wa yi pe e lo konisha ramu e lo ke bi won kan to ba ni ka fi tojo omo pa ma se se de aye ni a mo to o wa lo yi ki ma lati ma konisha ti iyawo re ko de ni kuro ni makama tawakkulu re o lo si idi o de ibi ile e I go to my girl. Only as a lad to get to Manchester, and Oba fun ni ita asalatu to ye ko se oba de tun buro oba wa so fun pe gbogbo igba ti oba ni isuru ma wa sodo mi ni tun wa sodo re ni wa sodo re tele ni sodo re ni kankan ni anebi ni ki wa sodo ni wa gba ki tun wa sodo re Allah meje ha ile ide o ti sele o ti sele na ko yo ya ni ẹni tí ó ṣe ná nana rabia al-adawiyyah fara rẹ sallallahu alaihi wasallam ìyẹn ni pé tí ó bá ń fẹ́ nǹkan ńlá òun náà ó ṣe nǹkan ńlá ni àmọ́ ní tàbí sàádà ti yẹ sàádì